كانت الأمواج تتلاقم وترتفع. بوبوانا أريك بيا وانقبي نبارو أسين. الله أن يتجاك بلون براو كبراو مو أوان قبي تكورا وان تيو فيك بون جوان صي. والآراء تتناقض وتتشاجر في ساحة الدعوة. داجو داجو نياكو يبان قبي سجوانا لون وبا بودو ريبه قراني أتي سنة وان بودو تكورا وان. دعاؤنا لمن أنصفنا ونصح. سما دعاء تندارو دعوة لرشاد تبابا وشي زغلول الدعاء تاو ما سيفون بو قوين توبا قوان تاسو تو دي شمي ما فون واني بي أروا فون بو قوين توبا دي بلو شمي ما بلو وا تو لي قوين تاسو كو سين كتو دي بلو برومبا وعفونا لمن نال من كرامتنا وقدح في شخصيتنا وسب وشتم eri gbogbo en to ba gbo nkan ta wa so nipa gbogbo nkan to nsele ni nkan bi ose kan so se meji nsin aforiji lodo ti wa ko mo lo soro gbogbo en to je pe ni nipa to gbo nta so tan ko se mi ma fu wa nti e o pu wa omo lu abi wa o fi yi le o ye ye wa ko si nti o se fun wa tan ko si nta won o se a fi jo anabi ni aforiju re awen ni be amma bi nisbati lil qalat lil ilmiyah al mubarakah التي تدعى دار الدعوة والإرشاد فلن تسمح. سوما داجو داجو إلي أكو دار الدعوة والإرشاد كوني لاجو لي كواري إنكا كتيو دا كوادك لوريا إنيا إلي أكو تيوان بلان سوى سولي أكو مي لن تسمح دار الدعوة والإرشاد لأي جهة مهما تبلغ من القوة والجبروت أن تقهر أو تسكت من إقامة الحجة وإبداء آرائنا القائمة على كتاب الله وسنة المصطفى صلى الله عليه وسلم. دار الدعوة للرشاد كونيما تربا فوايكا تابيكا تابيا بيكا بوسيلا وكوكاتو نينو أقالي نينو ما نينو كوك بونتين جيالا كواتيكويني أروري يو أفي بوري أروا yóò wá dá wa lákẹ́ tó sì jẹ́ pé ní táwa ń sọ abẹ́sí ọ̀rọ̀ wa lórí pé kùránì sọ báyìí àdìsí sọ báyìí lópin ìgbà táwa bá ti tako kùránì àti sunna anabi wa muhammad níbi ọ̀rọ̀ wa àní tẹríba fẹ́nìkan ẹnìkan ò sì ní dá wa lákẹ́ ká mọ́ sọ òdodo. àdìhì amánẹ́tò mọ̀lùkọ́tù àlẹ́ àti pèlú. torí pé ní dájúdájú ọlọ́run ọba àtànábì ó ti máa ń déètì ẹ̀ lórí gbogbo ẹni tó bá pèrè aláfẹ́sìn ipe tó ọba ti ródodo mọ́sọ̀dodo lásán o kọ́ máa báàkì ẹ̀ pẹ̀lú point aya kùránì àti sunna anabi. fàyín fàṣìlì náà fi hádìí hìlmọ̀ hìmà tí lásàmàlá fọlẹ́yìn rahmanu tari. tá a bá wá sọ yín pé ní arododo ńlẹ̀ a sì ní evidence lórí ẹ̀ nínú kùránì àti sunna àwọn adakẹ́ dájúdájú ìtàn kò ní foríjì wá láéláé. nsàkẹ́tìnà فقد خيبنا أمل الأمة الإسلامية جمعاء. تابلا داك او يكاري نكا تو جيك بني كو يكو كو ريبو سي يكو ري انتو يكا اكبسو تون او اكبسو سي او داك الام بيرو اسوسيشن كا ابي جماعة كا ابي لي اكو كا ابي ني كا داجو داجو اتي رالاري ايرون با طلون وبا توفي با نبي دي تو سي جيك بلا والا جوبا ونبي ولو با àti rárá rẹ nìyẹn a kì í sọmọ ẹyìn rere fànàbí. nsàkàtìnà kọdọdọ yàrá sèkọtà wà lìdínà lọgàlìyà kí tàkìkì àhlámì kí mẹjẹlì dàwọ. dájúdájú gbogbo aláàlá ti máa ṣe mustapha zuglool nílùú èkó èyí àti ilẹ̀ yorùbá àti gbogbo àgbáńlá ayé bàbá òní ródodo ńlẹ̀ yóò sọ ni kò ní bìkítà ipò ń bu ẹlẹ́bọ àbẹ́lẹ́gùn àbólóòṣà táwa bá sọ pọ́ lódodo tá a bá wá ní nǹkan tó kù díẹ̀ tá a bá wá aládákẹ́ àti já bàbá wa ṣe zuglool àti já nítàn máa ibi tó gbé wa sí àti sọpọ̀ máa lè ní wọn àìsàn ọmọ ọkọ̀ dárù. nsàkàtà ti dárù dàwọ̀ tí wọ́n lè rí iṣẹ́ di fi ibùdó ọ̀rọ̀ ìhà fi múri dín fà ẹ̀yìn dàwọ̀ wọ ẹ̀yìn lè rí iṣẹ́. dárù dàwọ̀ ni wọ́n sọ wá wàlẹ̀ ìṣàd ilé ẹ̀kọ́ tí ń pèpè sójú tó ń táwọn èèyàn sọ́nà tí dárù dáwà bá wá rí nǹkan tó jẹ́ pé ló kù díẹ̀ káàtó tó wá dákẹ́ tí ò sọ ẹ̀ dákun kí ni láàrín tàkùn ọ̀n pẹ̀lú ẹ̀kọ́ ìní dárù dáwà
ilé ẹ̀kọ́ tí ń pèpè lẹ́yìn náà dáwọ́ ń dà nígbà tó bá jẹ́ pé ní bóyá sọkúsọ là ń sọ lórí mímbàrí wa àbí tá a bá ṣe nǹkan bíbà ìpèpè náà wá dà àjẹpò ló. ọ̀rọ̀ mi fún gbogbo ẹni tó jẹ́ ọmọ dáàrú tó ti jáde nílé àti lóko ọkùnrin lóbìnrin ọ̀rọ̀ mi ti máa sọ fún yín àti ẹ̀yin ọmọ atẹ́ńjáde lónìí. mo pe rẹ tó o pera rẹ ní ọmọ Zuglool tó ọwọ́ green gẹ́gẹ́ bí imam of Lagos báyìí sọ pé green làwọn ọba wọn léòní àwọn èèyàn ní òkan gbà ìwọ tó o pera rẹ lọmọ dáàrú lọkùnrin lóbìnrin. ọtí mọ bàbá rẹ mustapha Zuglool